sábàbí àbí inú àwọn àpẹẹrẹ tí yóò fi mọ̀ pálí jànú ń bẹ lára yẹn òun náà ni istikakul asnan kéèyàn máa wáyé pọ̀ àbí kéèyàn máa jẹyìn tí ń bá ń sùn ẹni tó bá sùn lẹ́gbẹ̀ẹ́ yóò kàn máa gbọ́ kìkìkìkìkìkìkì yóò máa gbọ́ pé kíní àbí kẹ́ sáà máa rí pé ń ṣe eyín bákan bákan tí ń wà papọ̀ àwọn tí bí la wí nù àpẹẹrẹ pé yẹn lálẹ́ jànú lára nù. bákan náà nínú àwọn àpẹẹrẹ eléyìí tí ó hàn òun náà ni alifaza'u walbuka'u awil kalam athna an-nawm kíyàn máa ṣe kí ni o kíyàn máa lójú oorun náà ni ojú oorun tó wà náà ló ti ń sunkún lẹ́tí rí pé ẹ̀rù wà lára rẹ̀ ó ń sùn ni o ń sì ń sunkún àbí kíyàn máa ṣe ìrànlá débi pé ń sọ̀rọ̀ kò sì mọ̀ pé ń sọ̀rọ̀ ó sì ti sùn lọ. so ìyẹn máa ń sábà jẹ́ sáyìn tó lágbára jù pé jinú wà lára èèyàn. so àwọn tán bá wá sọ́dọ̀ yín pé àwọn níṣòro tẹ́ ẹ bá béèrè lọ́wọ́ pé ṣé nǹkan báyìí máa ń ṣe yín tẹ́ bá sùn tán bá ní bẹ́ẹ̀ ni àtọ̀ ẹ mẹ́jọ alágùn jìnnà níta ṣe náà ní tọ́lọ́wọ́n fi ṣàdúrà tí ó fi gbàdúrà wa. mo bí alámọ̀rí nà oyè wíwá yín pọ̀ ojú oorun kíyàn ké wá látòjú oorun so àbí kíyàn máa sọ̀rọ̀ èyí kan pè ní gbẹ̀yàn ṣe ìrànà lójú oorun kó wá pọ̀ kó sábà common so àpẹẹrẹ ńlá ní gbẹ̀yàn lálẹ́ jàmọ́ lára kọ́lọ́mù bá kó ṣàánú.